Ifẹ̀ òye o gbogbo ọmọ àdìmúlà tí ń bá ń bẹ ní ibẹ̀ kọ́ máa sáfara rí mo mú òkìlẹ àwọn bàbá ẹ̀yin lè fẹ́ ń bẹ ojúmọ́ tí ń mọ́ wálé ayé ẹ̀yin lọmọ olódò kan àtẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan tàràrà tí ń san wéréke tí ń san wérèké tó dẹ́kùnlé ọ̀ṣunlẹ̀ tó dá àbàtà tó dẹ́kùnlé adéwálé tó dò òkun rí oníkẹ́kẹ́ kò gbọ́dọ̀ bù mú bẹ́ẹ̀ alábàjá kò gbọ́dọ̀ fíwẹ̀ o bẹ́ẹ̀ gèdègèdè onísọ̀pọ̀nná ni ó mú mi odò náà gbẹ́lẹ̀ bàbá tó bẹ́ni lọ́mọ a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye ọ̀gá kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni ẹbọ ni wọ́n múrò wọ́n ṣe ẹni bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye ojú tẹ́ńbẹ́lú ni wọ́n fi ń wo ni páàsì kí wọ́n rárá nífẹ̀ẹ́ òdáyé a kì í tábẹ́rẹ́ lójú irú wọn rí èmi mọ́ kí ọba nífẹ̀ẹ́ mo làkún ọba ló ní sẹ́sẹ́ fún rí ilẹ̀kẹ̀ funfun káfárí apá kan dákejì sí bí ẹ̀gbọ́n òrìṣà aṣọ funfun nímúlẹ̀ onífẹ̀ẹ́ wù mí gbẹ̀mí bẹ́bọ̀ ojoojúmọ́ nímúlẹ̀ bàbá tí ń sùn mí lọ. ẹ̀yin lọmọ onífìtílà rẹpẹtẹ ńlẹ̀ yín o tí ò gbọ́dọ̀ kú tọ̀ ọ̀sán tòru torí ibẹ̀ ni bàbá tí ń ti ń gbowó ẹyọ ẹ̀yin lọmọ onílù kan ìlú kan èyí tí wọ́n fa ẹkùn ṣe oníkẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ jó bẹ́ẹ̀ alábàjá kan ò gbọ́dọ̀ yẹsẹ̀ àní ìgèdègèdè onísọ̀pọ̀nná ni ó jíjẹ odù náà jálè bàbá tó bí yín lọ́mọ. Ifẹ̀ òye ni wọ́n sì ń tanná gúnyán ọ̀sán mẹ́bí Ifẹ̀ òdáyé náà ti ń fa abẹ́rẹ́ gúnyán bíyàn ó sì gbọ́dọ̀ ní kókó bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ lẹ́mọ́lé bàbá tó bí yín lọ́mọ. rí Ifẹ̀ òye lẹ́lẹ́sìn márùn-ún tó gbọ̀n èèpẹ̀ sáyé ńgbà táyé jẹ́ kìkì omi ẹ̀yin lọmọ oníjòyè mẹ́rìndínlógún lẹ́yìn o mẹ́jọ lápá ọ̀tún mẹ́jọ lápá òsì ń bí ojúmọ́ tí ń mọ́ wálé ayé mo kí gbogbo ọmọ Ifẹ̀ ohun tó lò ó rí gángan ẹ̀yin lẹ́rù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ o rí mo ṣe kábíyèsí fọba.